sato to ma fi wa gbara nla re fowa jade kuro ninu ikekun awon aye idi ni ti kiri ma sera fun movement church second ogun prayer ministry ayo ni jo wa ni second ogun house number 7 tokunbo kuka street half old water road suberu oje alagbado nlu eko wa ku gbogbo eniyan si bi ipade adura ti ewo lojo meje akori owo agbara nla tin gba ni the mighty and the same date friday 7 to friday 14 february 2020 time 11 p.m. to 4 a.m. venue church auditorium ministering prophet sa korade pastor d karonwi prophet daniel arugbojo prophet sk odaramola pastor samuel shodipo professor samson adebayo special apostle e omototemi ati awon ilumoka olorin emi fun adura ti itoni woli epe awon yawo ni olugbalejo ni prophet folashade adeniyi jp ati prophet adebola ayeni jp sori telephone 0036835311 tabi 0902938169 the mighty hand of god will deliver us from bondage.